kí lára èkó ṣe tara oko ò lè ṣe kí lára èkó ṣe tara oko ò lè ṣe oníwo tó wúrò kẹyẹ bára oko mọ́ èmi lára èkó ṣe tara oko ò lè ṣe kí lára èkó ṣe tara oko ò lè ṣe mi lára èkó ṣe tara oko ò lè ṣe oníwo tó wúrò kẹyẹ bára oko mọ́ kí lára èkó ṣe tara oko ò lè ṣe èmi lára èkó ṣe tara oko ò lè ṣe èmi lára èkó ṣe tara oko ò lè ṣe oníwo tó wúrò kẹyẹ bára oko mọ́ èmi lára èkó ṣe tara oko ò lè ṣe kí lára èkó ṣe tara oko ò lè ṣe èmi lára èkó ṣe tara oko ò lè ṣe oníwo tó wúrò kẹyẹ bára oko mọ́ kí lára èkó ṣe tara oko ò lè ṣe. ará èkó ń kọ́lé ará oko ń kọ́lé ará èkó ń rọ̀kọ̀ ará oko ń rọ̀kọ̀ ará èkó ń lọ́mọ̀ọ́ká ará oko ń lọ́mọ̀ọ́ká o èmi lára èkó ṣe tara oko ò lè ṣe kí lára èkó ṣe tara oko ò lè ṣe mi lára èkó ṣe tara oko ò lè ṣe. àgbẹ̀ lọ́ba ẹ má fojú di àgbẹ̀ o àgbẹ̀ lọ́ba ẹ má fojú di àgbẹ̀ wọ́n ta mọ́tò lẹ́kọ̀ọ́ wọ́n ta mọ́tò lẹ́rìn jò àgbẹ̀ lọ́ba ẹ má fojú di àgbẹ̀ o àgbẹ̀ lọ́ba ẹ má fojú di àgbẹ̀ o àgbẹ̀ lọ́ba ẹ má fojú di àgbẹ̀ wọ́n ta mọ́tò lẹ́kọ̀ọ́ wọ́n ta mọ́tò lẹ́rìn jò àgbẹ̀ lọ́ba ẹ má fojú di àgbẹ̀ o. ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa àwọn ni wọ́n ta mọ́tò ìlérí Olúwa àwọn ni wọ́n tọ̀kadà o ìlérí Olúwa ìdósà ni wọ́n wà ìlérí Olúwa ẹni ìjọsà ni wọ́n wà o ìlérí Olúwa ọ̀kíni wọn ò láwùjọ ẹyẹ bí kíni wọn bá bú ti gbó ti jù nípa lọ́lọ́ òótọ́ ní kí ìsàwàdà ẹ̀fín ò ṣe bẹ́ẹ̀ jìnnà irọ́ ni wọ́n ń pa eku tí ó dùbò olóògbò agbọ́jọ́ kú wọ́n ń gbóhùn wọn lù mí dáadáa alága ẹgbẹ́ ìlérí Olúwa ìdílé association Lawali Marufu o ọmọ bàbá ewé o àgbéyè sánilé bàbá rẹ̀ ọmọ balógun ọmọ bẹ́ẹ̀ àga ò ń gbọ́ mẹ́sìn àjà wọn ò ń gbọ́ mọ́mọ́dọ́ àjà ìbágbàmọ́dọ́ ìbágbólógún àgbẹ̀ èkúté ilé agbọ̀yàbá lẹ́kọ̀ọ́ agbolúkọ ewu ọmọ níní gègé tí ó jọsán onírògbò lání gègé tí ó jọsán ogun yẹ̀wò ọmọ ńlá lórí àlàyé ìṣeré ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà gbọ́ bí mo ṣe ń torí kí bàbá rẹ̀ ní ìlérí Olúwa ìlérí Olúwa ẹni jọ́sà ni wọ́n wà ìlérí Olúwa àwọn ni wọ́n ta mọ́tò ìlérí Olúwa àwọn ni wọ́n tọ̀kadà ìlérí Olúwa. igbákejì alága ẹgbẹ́ máa ń gbóhùn ẹnu mi dáadáa Ọládùnjoyè ooo Wàsíù Fàtáù mikoro ńkọ́ sẹ́ńbẹ́lá àlàáfíà ara ọmọ tó fọ́n ṣe mọ́tòǹsà ó ṣe olùfàdé o olólù ọmọ ajá jẹyọ olùmọ níyọ mọjà tẹmọ lẹkùn lẹmọ ìjẹlá ní funfun àtàná láàárọ̀ tí ń kúnlẹ̀ lọrẹ bóòsà òsà ọdarọ lóhùn látàná ọmọ ọba olùfàdé mọ gbóhùn ẹnu mi dàdọ ọmọ ládé tán bá ń pa láàfin ládé ń ọmọ pàdé òrò lùlàgbà fọláàfin ọ̀rọ̀ ń bẹ nílẹ̀ bẹ ń mo wí mo dá lẹ́nu ọdítọ̀ ẹgbẹ́ńkọ́ ikú kíkó nípa ẹ̀rẹ̀ wèrèwé Adésọlá o Dáúdà àṣelà máa ń gbóhùn ẹnu mi dáadáa ọmọ ẹ̀dẹ̀mọ̀ búwa rogun ni ọmọ àjòjú rin máa ń jẹ bọ́tọ̀ ní bàbá rin ọkọ Ràṣídàtù ọkọ Kádíjà afàkótírọ́ rí kò lè gbádùn oorun ọ̀tátọ́ ní ó ní gbádùn ayé máa gbọ́ bí mo ti ń wí. akọ̀wé ẹgbẹ́ o Oyèwálé o Ṣáídì o ọmọ ẹ̀ńdẹ́kọ̀ ọmọ àyàn wa ọba ọmọ àpè wa ìjòyè ọmọ ọba tó ní gbé tó lọ́ọ̀pẹ ọlọ́pẹ ọ̀mìmì
tódò bàbá yín tó sunsun tó lọ mú dìtọ̀ sun bàbá yín àfẹ́yìn tó ti mọ́yẹ̀ ẹ̀ńdẹ́ kò máa ń gbóhùn ẹnu mi dáadáa ìlàyé aláwòrán bí ọlọ́run ọba oníjọ́mọ́tọ́ bí ó sánkú mọ́ lọ́wọ́ tírẹ́sọ́rà ẹgbẹ́ o Oyèyẹmí Joseph o oyè májọ sani ilé bàbá rẹ̀ ìnísà oyè májọ ọmọ akóyóra ẹjọ́ àkàlàmọ̀gbò kì í sẹ́gbẹ́ òwìwí ẹ̀yẹ́jẹyẹ lọ sísá ẹgbẹ́ o Akínlóye Akímù ọmọ ẹ̀dẹ́mọ̀kú àrógùn kábíyèsí Akínlóye mo ṣe kábíyèsí rẹ àpọ́nlé tí mo bá fọba bí mo bá fọmọ ọba kò lè wọ orí mi rè é Akínlóye máa ń gbóhùn ẹnu mi dáadáa torítorí làákọ́ba mo ṣe kábíyèsí rẹ kábíyèsí o ọba tó tóbi àrò ọba rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ bí òsùn. Àwòdì òkè kì í ṣẹgbẹ́ ọlọ́jà gbébọ̀ máa ń gbọ́ bí mo ti ń wí. Ìlérí Olúwa ìlérí Olúwa Dealer Association ìlérí Olúwa àwọn ni wọ́n ta mọ́tò. Ìlérí Olúwa àwọn ni wọ́n tọ̀kadà o. Ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa àwọn ni wọ́n ta mọ́tò. Ìlérí Olúwa àwọn ni wọ́n tọ̀kadà. Ìlérí Olúwa ẹ̀rìn jòsà ni wọ́n wà. Ìlérí Olúwa ogun ni wọ́n Sunday wọ́n gbọ́ bí ó ti wí agbéyọ̀sìn sani ilé bàbá rẹ̀ ọmọ Kúmólú ọmọ Lágẹ̀wù wọ́n gbóhùn ẹnu mi bí mo ti wí kọ́mítì sani wọn Adébáyọ̀ Adérẹ̀mí ẹ máa ń bẹ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ níbẹ̀ náà o. Ìlérí Olúwa Dealer Association kò ní túmọ̀ ìlọ́wọ́ láéláé ọ̀dẹ̀dẹ̀ Muritala o ẹ̀gbádùn sani ilé bàbá rẹ̀ Ọláòtí Isiaka ìnísà oyè májọ nílé bàbá tó bí ọlọ́mọ Ògúnsákin Adébáyọ̀ Èkìtì kété sani ilé bàbá rẹ̀ Ọ̀dẹ́wọlé Ṣẹ́gun àgbélé nílé bàbá tó bí ọlọ́mọ Adéwọlé Sunday 66 hours oṣù ọlálé o Táíwò ńkọ́ ikú ẹjọ́ bàbá Màbúbátù Adédàpọ̀ Rúbẹ́nì ìlàyà aláwòrán bí ó jẹ́ ọmọ ń bẹ lórílẹ̀ àlàyé ìṣerere ọmọ ẹdẹmọ̀kú àrógùn nílé bàbá rẹ̀. Ìlérí Olúwa ìlérí Olúwa Dealer Association ìlérí Olúwa àwọn ni wọ́n ta mọ́tò. Ìlérí Olúwa àwọn ni wọ́n tọ̀kadà o. Ìlérí Olúwa ẹ̀rìn jòsà ni wọ́n wà. Ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa ìlérí Olúwa Dealer Association ìlérí Olúwa àwọn ni wọ́n ta mọ́tò. Ìlérí Olúwa àwọn ni wọ́n tọ̀kadà o. Ìlérí Olúwa ẹ̀rìn jòsà ni